bá ń rí bí àtiwọ̀ ọjọ́ adágbére ọ̀gànjọ́ àwọlé wá ojúmọ́ bá tún mọ́ ọjọ́ àtúnjẹ jáde láàpọ̀ tuntun ẹ̀yìn tó ní lẹ́yìn gbogbo ẹ̀yìn rúnmọ̀lẹ́ tó tẹ̀lé ìlú mo fẹ́ lọ rí rẹ̀ jù ká tún padà ojú ríra lówùrọ̀ ọ̀la. Kábíyèsí. Kábíyèsí. Adéyẹyè. Adéyẹyè. Kábíyèsí. Èmi lọ wọn lásìkò yìí. Ẹ̀bùn ọmọ pé tó bá dé lọ àsìkò yìí. Ọba kì í fẹ́ rí ẹnikẹ́ni o. Ṣé o sì kí ló dé? Lóòótọ́ ni bá mi. Ṣé bí ẹ̀yin àgbàlagbà náà máa ń pariwo pé ìtẹ́jẹ ẹni kì í rí ní tì? Mo ní kí n wá bẹ̀ yín kẹ́ ẹ dáríjì mi bá mi. Dáríjì mi. Dáríjì mi. Mo wá fẹ́ béèrè kan lọ́wọ́ yín o, ẹ má bínú. Ṣé lóòótọ́ ẹ̀yin lẹ bí mi? Adéyẹyè. Ọ̀nà méjì ò sí tá à ń bá gbọ̀ pé bí ó ṣe ìgbà ajé àtẹ́lẹwọ́ àti kún ẹni. Èmi ń bàbá tó bí ọlọ́mọ bí ìyá rẹ̀ ṣe sọ. Báàmì bẹ́ẹ̀ náà mọ̀ pé Àjàdíjú òun ló ń pàdá ẹ wá wò ó. Mo ti ra aṣọ tuntun, mo fẹ́ tẹ́gúnṣẹ́, ẹ gbà mí láyé jégún mi ó jáde. Ń tún wà mí ṣe, ń tọmọlúwàbí mi ṣe. Láti sìn ín lọ báàmì, mo ní dójú tì yín mọ́. Kò sógun kógun tẹ́ ẹ̀ràn mi lọ tí mo ní jagun ṣẹ́tẹ̀ ẹ̀bẹ̀ wò. Báàmì ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìwọ ní ìwọ ti lọ rí ra aṣọ tuntun tó fẹ́ tún lẹ́kúnṣẹ́. Ọba ṣe pé ń tó ń rú nìyí. Èmi náà láwọ lókè àjà tí mo lè fi ṣe ìlú tuntun fún ọ. Bẹ́ẹ̀ ni mo ní kọ̀ǹgọ̀ tó lè fi lù. Àmọ́ bí wọ́n fún ara rẹ̀ ó ti jó tí ó fi yẹ ọwọ́ rẹ̀ ló kù sí nítorí pé bàbá aráṣọ tuntun fún ewu láṣẹ tuntun tí ewu tẹ́rí bẹ́ẹ̀ kú wọ́n fún ara ẹni wà kó ti sọ fara yìí pé ẹ̀kú tuntun tó rà aṣọ tuntun tó dá fẹ́gùn kò lè lóore ojú òfin ní tiọ̀. Báàmì mo ti wá dàtú bí mo ṣèlérí báàmì irú rẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ọ̀dà torí pé kí ni ohun tí mo ti fẹ́ náà mi sọ tí mo ní kí gbọ̀ǹkà ọmọ ìjagun lọ àmọ́ bó o ti ròyìn náà ọ̀dà nígbà tó ti sọ pé o ti di ẹ̀dá tuntun o ti ronú pìwàdà o kù sí ẹ lọ́wọ́ o kù sí ẹ lọ́wọ́ o ti ṣòro tí ó fi yẹ tí yóò fi dùn tí dààmú òsì lẹ. ayé rẹ ọ̀dà. ẹ ṣe lọ ẹ ṣe àrò ìṣe lọ́rọ̀ ìṣe. Adéyẹyè mo fẹ́ sọ pátápátá òbí etí òye ni kò fi gbọ́ ọba kọjú sí ọkọ ọ̀tá ọba kẹ̀yìn sí ọkọ ìtàn lọ́gà ọba gbogbo ẹnìkan ṣoṣo ọba gbogbo ẹnìkan ṣoṣo ìdúró ara rẹ̀ pa tó bá kí mi nìkan kí n dérò ara mi pa. ìdúró rẹ̀ pa ọkùnrin ṣe pẹ̀lú tiẹ̀. ẹ ṣe máa ẹ ṣe àsùnjí o.
bá kẹ́yìn sí mi kí n jọ lọ́pàá tó bá wá kèmí nìkan kí n tẹ́wọ̀ ara mi pa tẹ́wọ̀ ara mi pa tẹ́wọ̀ ara mi pa. kábíyèsí lájọ wà láàfin lánàá. kábíyèsí náà ni ìyàlẹ́nu ńlá gbáà ni. Lúkòsì olóyè ọ̀tún àìláṣọ lọ́rùn pàtà ó tàpérò fún gbogbo ọmọ mariwo. tó bẹ́ẹ̀ ẹ̀ẹ́dí kú tó ń pojú gbẹ ẹni òwe ní pamọ́ ni o. ẹ lójú ìjà làṣà ni ẹ lápá owó yánnayànna lọ́rùn kábíyèsí. wo balógun mọ́ làágùn jìnnà sórí ikú tí ń pojú gbẹ ẹni òwe ní pa fún ni irú eléyìí ò ṣẹlẹ̀ nílùú wa rí. ìdí inú tèmi ṣe sọ pé a ṣèwádìí torí nínú ìlú wa irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. ó di dandan. dandan ni o. Lúkòsì ṣe ìgbà tí mo wọ́ nǹkan ìyanu gbáà ni àpá ìkànnà kún ọrùn kábíyèsí báyìí ni. ìdí tí mo ṣe náà ṣe ìwádìí nù. olóyè ẹ̀wọ̀n tí mo rí lẹ́gbẹ̀ẹ́ ibùsùn bàbá mi ohun tí mo rí rèé o ṣé ẹ rí ohun tí mo rí. níbo ló ti rí eléyìí. lẹ́gbẹ̀ẹ́ ìgbèrí bàbá mi ibẹ̀ mo ti rí o. ǹjẹ́ àdó ìjà mọ gbọ̀ǹkà kọ́ yìí. òun ni. àdó ìjà mọ rẹ ni èyí tí ń ṣó rèé. òun ni mo pe kábíyèsí ṣàkíyèsí ńjọ́ náà lọ́hùn mo ní bí ṣó bàbá yín ò bá ta ṣánṣán mọ́ ẹ jẹ́ kí ṣó yín gan-an kó fi yín mú ọ̀tọ̀ lè sì tí kábíyèsí ń fi yé mi. balógun ṣe rí ẹ̀wọ̀n èèyàn lóye wọ́n jà bẹ́ẹ̀ mo wí wọ́n jà. wá. balógun Lúkòsì ṣé kìnìún yóò ti yé yín báyìí. ó yé mi ju bó ṣe rò ó lọ. tó yé yín báyìí níjọ́ ní àná tí kábíyèsí sọ pé táwọn bá ti wàjà ní ká fi gbọ̀ǹkà àjọba Tanúṣà wá mọ̀ pé ṣe ni gbọ̀ǹkà dọ́gbọ́n. ó sọ̀rọ̀ ara rẹ̀ ní kíákíá. kíákíá kóun lè dádé ìlú wa. alálẹ̀ẹ́lẹ̀ yóò sì ní fún ṣe. balógun o balógun ọkùnrin rẹ̀ ń ké sí. bàbá tiẹ̀ ní balógun lẹ̀ yìí bàbá tó bí ọlọ́mọ balógun nílẹ̀ yìí wọ́n náà ní ìsìn balógun ni ọ́ mo dẹ̀ fẹ́ kó ṣe bí àwọn bàbá rẹ ṣe ń ṣe tó bá wá lájú tiẹ̀ sílẹ̀ kí irú nǹkan báyìí wá ṣẹlẹ̀ ní ìlú wa kó má kan sí ọwọ́ rẹ̀ ló kó gbà. iṣẹ́ ìjà náà iṣẹ́ ìjà iṣẹ́ ìjà náà iṣẹ́ ìjà ọmọ àjòjì tó ń forí ọ̀ká ọ̀mú o ṣe ìjà náà rè o. balógun ó kù sí ẹ lọ. ó yé mi ó kù sí mi lọ́wọ́ ó pàjájà rẹ̀ tí ń pàjà o tí kò sú o ó wá parí ilé sí ẹnu owó ẹ̀wù ẹ̀jẹ̀. yóò wọ̀ balógun jẹ́ kó wọ̀. ẹ wò mí nìṣó. jẹ́ wọ́n jà kọ́kọ́ lọ. jẹ́ kí wọ́n jà. ìlú àjìwọ̀n yóò gbọ́dọ̀ torí tiwa bàjẹ́. ọ̀dàlẹ̀ balẹ̀ kú oníbàdàlẹ̀ ó balẹ̀ lọ ẹ rí wọn lọ fẹ́ gbà kàtà lọ́wọ́ akitì tó o fẹ́ gbalẹ̀ bàbá lọ́wọ́ o ti wá gbàgbé ni pé ẹṣin ló di pátákùn fọ olólọ́dọ̀ ó dídá lónìwò èmi mo nílé bàbá mi a kì í gbà kàtà lọ́wọ́ akitì ẹnìkan ò ní gbalẹ̀ bàbá ọmọ mọ́ ò lè gbalẹ̀ bàbá mi mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ mo wí. balógun lọ́dún rẹ̀ náà lọ́mọ ìjẹ́ tọ́. èmi mo ní ó fọ́ ajẹ́ tán ló fọ́ lójú rẹ̀ èmi mo ní ó fọ́ o. sánà lóyè. àdó mi ni. àdó rẹ̀ ni gbà. èmi ni mo mú ọdún lẹ́yìn àtẹ́wọ́
ọwọ́ ni ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí torí kábíyèsí wa ti sọ pé òun ó fi ẹjọba àbí bẹ́ẹ̀ ọwọ́ apá kábíyèsí kò sínú fóònù èmi ò wá sọ fún ọ pé mi ń balógun lẹ̀ yìí o ẹ ṣèdúró ìwọ̀lú wa. mo wá dùnyè mọ́ lọ́wọ́ àpòlùmọ́gbòye balógun lọ́wọ́ rẹ. wọ́n mi ọjà odò yè mọ́ mi lọ́wọ́. má sọ̀rọ̀ kọjá àbí tó sọ́dẹ̀ mọ́. ayi padà èmi àjàrò pàrọ̀mìtì wọ́n lu mọ́lẹ̀ bí ẹ̀bìjà jẹ́ kí olókùn padà wá bàtà ní wọ́n lé mo ní kò sí àfihàn nìkan. èmi ojú kọ rorò ó kọ ẹ̀jẹ̀ ìdàbí rorò ó kọ ẹ̀kọ́ ẹ̀bọ̀ra tí kú wọ́n pa ní àràmàkà àti ní gbogbo tí méje yẹn. ẹ ti ṣe inú ọmọ rọra gbẹdẹgbù ọgbọdọ kọjá alẹ bí kú bá ta lọ́wọ́dù ilẹ̀ ní oṣù kí ni tẹ́ ẹ jẹ́ tẹ́lẹ̀ ẹ̀kú kẹ́ tó ṣẹnu wọn lè ṣọ́lẹ̀ rí. wọ́n mi àtàní ọlọ́ta lèmi. tó o sì mọ̀ mí náà torí pé mo mú aṣọ dúdú níbi rí èmi náà lọ́wọ́ takò láàrin lọ dìgbẹ̀ngbà. ṣùgbọ́n gan omi lọ́wọ́ ọlọ́kọ́tà lórúkọ tá ń pè wọ́n apá àpàtà lórúkọ tá ń pè wọ́n òrókò àtàpàtà ní ìkà lórúkọ tá ń pè yìnyà bí òṣèré mọ́nìjà. bàbá yìí ṣe ṣe òun lẹ̀ yìí ti ṣe fún ṣe fún ṣe olórí óyá ó yà ṣẹṣẹ óyá ó lẹ̀ ẹ̀dẹ̀ ó lẹ̀ ẹ̀dẹ̀ ó lẹ̀ lábà óyá kó lẹ̀ ẹ̀dẹ̀ ilẹ̀. àìdáwọ́ ọjọ́ lọ́jà ìkọ̀rọ̀ wọn ni kò gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ balógun ìbọn. ẹni ní ọkùnrin mẹ́ta. fúnlẹ̀ wá ṣe yóò ní bọ́ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. ọ̀tún ní ní ìbọn ṣe. ojú kan tó kù ní ni wọ́n gbà. ẹ̀yìn ló lọ fa. báyìí lọ sọ fún ọ ojú kan ló kù ọwọ́ mi ni yóò bọ̀ sí. òṣàtú wo pa àwọn òkú ọ̀sọ̀rọ̀. ikú máa wà àwọn ọmọ lóde ọ̀run. kẹ̀kẹ́ tí eégún lọ bẹ̀rẹ̀ lọ́dá sí ìgbà ọ̀rọ̀ ni wọ́n pè é ìdàgbàsókè ọ̀rọ̀. ẹgbẹ́ náà ló bá wọn gùn lọ ọ̀run lónìí o. wò mí lànà fún ọ mo ti ṣe lẹ́lẹ̀wú lẹ́wọ̀ báyìí ó yẹ wọ́n mú bi tó gbà nù méjèèjì fún bi tó gbà. àbí lẹ́yìn eégún fi sọ. lẹ́yìn eégún fi sọ. wọ́n fi ẹ̀yìn ni o èmi ò fi ẹ̀yìn kí ló ṣe iwájú báyìí mo ti ṣe ọ̀fà ni. balógun ìtakọ̀ ọ̀rọ̀ àjọjùmọ̀ kan bẹ̀. ẹsẹ̀ náà ò fẹ́ mi tọ́ ọ. èyí ṣe ìdájú ilẹ̀ omi náà ṣẹlẹ̀ lọ́wọ́. olùsọyè ìfúnjẹ alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ omi tẹ́lẹ̀ tó ti lè fẹ̀ láwọn lórúkọ tá n fẹ́ ìyá mi oṣù. yé bàbá balógun kí ló ṣe àtò. bàbá balógun wo máa lọ rò pé mo kéré ojú lójú agbọ́n ẹsẹ̀ lẹ́sẹ̀ ọ̀rùn ó ti wá fẹsẹ̀ kẹ́rùn báyìí ó fi ẹnu kó orí jàjà lọ ìjà lọ ní ní o wọ́n lè bọ́ ṣòkòtò àmọ́ wọ́n bọ́ ṣòkòtò ń di rẹ. ìwọ tó jẹ́ ọmọ ọba ó yẹ kí n pa kókù rẹ̀ ó sì rà á lẹ́sẹ̀kẹsẹ̀ ni mọ̀nàmọ́ná kú mo fi hàn ọba tó ń táyé wá òòtù yẹn ó sì ní gbádùn. àgbàlẹ̀ ọlọ́ba afako tàbí lójú ogun ọkùnrin lọ́nkẹ́. ọ̀ní ṣiṣẹ́ wa. àràbà kan lóore lu àbàtà ó sì ta ẹrẹ̀ méjì ọ̀kan ta lù mí ọ̀kan ta lu gbogbo òde Ọ̀yọ́. àràbà tó gbéra tó ṣubú lu àbàtà tó ta ẹrẹ̀ méjì bẹ́ẹ̀ni tọ́ka ta báwò tọ́ka sì ta báwò di ẹ̀. èmi tì mí àgbàlẹ̀ ọlọ́fà n ó fi gbogbo ara kí n dànù. ìdí ọ̀rọ̀ yìí ẹ̀gbọ́n mi Àjàká tí í ṣe Aláàfin. kábíyèsí o bàbá porí akọni àfidà lálẹ́ gàá. ń bẹ nígbèkùn wọn ní òde òwú báyìí. kí ló ṣe àtò. owú bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ àwí mẹ́nu kú ohun tó kú kí ni
bàbá tọ́ wọn sí kí wọ́n pé bàbá ṣe. oògùn kan ló gbọ̀nà ìbùrú wá tó wọnú ààfin tó sì mú bàbá lọ. òwú òdùrú ọmọ ajífe pé ṣeré wọ́n ṣòro kọlù ìjà bàbá ọba ti bàbá bùkù bàbá kéde òwú òṣè kọlù bẹ́ẹ̀ lọ́dọ̀ akínní káwá ṣe báyìí. mo fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn ìkẹ́kẹ́ tí fọwọ́ ti lé gbígbà láàmú tí fọwọ́ ti ògiri ọ̀gẹ̀rẹ̀ bí bàbá ọmọ tí fọwọ́ ti ọmọ ìgbà ẹ̀gbọ́n mi lẹ̀ lóde òwú. àdáṣọ rírọ̀ ọgbọ́n yìí pé arábàmí ọgbọ́n láàdá n ó jẹ́ kí ọ̀rẹ́ mi kí gbọ́n pa ẹ̀ jagunjagun á jọ fún orí àáfìmọ̀ ṣọ̀kan àtọ̀nà tá a gbà tá a fi yọ bàbá kú òun gbèkùn kúdà yìí sí. olúwa ẹbí wọn máa gbọ̀ǹkà. ọkùnrin tá a pàdé ní ogun jẹ́ lómi kọ́ ni. ó burú bí àpárá àpárá kókó ló kó dá sí ni tínú bá bí bàbá tó bá sojú báyìí igbe èèyàn ní òkú. tọ́ ọ bá gbọ́ jàǹtá òun ni ẹ pè bẹ́ẹ̀ àbí ẹkùn. ojú ló ṣe sí òun ni. arábàmí ayọ̀ bàbá gbọ́ngbọ́n la dà sí. ó ti dáa bẹ́ẹ̀ ńgbà náà ẹsẹ̀ kan mi tẹ́wọ̀n ilé náà báyìí mo ń gba òde tápà lọ nílùú ìyá mi. wọ́n lọ rèé wá ọgbọ́n kún ọgbọ́n àti ìmọ̀ kún ìmọ̀ torí díẹ̀ ọmọ mi ò tó. ọ̀dà kò burú àìmọ́jọ́ ṣoṣo. àwìlàdé yìí o ẹ pẹ̀lẹ́ ya mi Ṣàngó ọkọ mi jìgàn jìrókò ká tó fi wọn irúmọlẹ̀ tápà ẹ bọ̀rọ̀ Ọ̀yọ́ nípa ohun tí wọ́n sọ fún ọ nípa òṣè tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àjàgbá yìí òun báyìí ní títara. mi àní ẹ mọ sunkún mọ́ mi bí wọ́n ti fún mi lóṣè yìí wọ́n sì ti kọ́ mi bí wọ́n ti mọ̀ lọ pé gbogbo òbí tí mo bá ti nà sí ọ̀nà níbẹ̀ ara ni ó mọ̀ sí. ìwọ náà mọ̀ wá gbàgbé ìyá òrìrì ọ̀yà pẹrẹ bí ewé bọ́ ọ̀yà pòrò bí ọmúṣẹ̀ láyà ìdírún mọ́lẹ̀ nu ìjì afẹ́fẹ́ lọ́sìn wọn fi jà. ìyá mi. ara bá ń bí ọkọ mi ohun tí ọyá bá ń bẹ ọ sọ òun ní kí wọ́n gbọ́ òun kẹ́sìjọ́ fi mọ̀ ṣọ̀kan. bàbá rẹ̀ bíi àdánilógún ọdún bàbá ràjò àdánilọ́gbọ̀n oṣù Ṣàngó ń lọ báyìí wọn ò dàgbà kọ̀ọ̀kan tóró kí ìyá mi. kúdà ìṣú ọkùnrin ló bá ọkàrí ọkùnrin lẹ́nu ìbọn lẹ́yìn tí ẹ rí ṣe kí lẹ ní Aláàfin Àjàká ṣe kí wọ́n fi mú. irun gbọ̀ngàn náà wádìí títí sísàtẹ́ pé kí àwa jagunjagun àwa tá a jáwo tá a jẹ́ jagunjagun ká dàkún ká dúpẹ́ òun jà ká má jẹ́ kí òun tẹ́. iṣẹ́ kí lè ṣe ìkórìkò. èmi ò fẹ́ ká pa ogun náà láti wọn náà jàǹtá ni wọn ò ṣe fún. olúwa mi èmi alọ́pàá náà alákùn òròkù ajagun mọ́kù ti mọ̀ sí. ọgbọ́n ọ̀fẹ́ o. irúnmọlẹ̀ tápà ẹ̀ bá Ọ̀yọ́ kọ́. bàbá mi lè. olúwa mi bọ̀ ọkú ọmọ ògún. àgbàdé ọlọ́pàá. ó jèrè ẹ mọ̀ kú tọ̀nà. owó lẹ̀kọ́ wẹ́nu ọkọ ni ẹgbẹ́ ẹ̀.
ẹnì rí ò jẹ́ nímọ̀. Olúwa mi ojú dìtọ̀ kìnìún lóòótọ́ ṣùgbọ́n ọṣẹ́ tí ń bẹ nínú rẹ̀ olúwa mi. Araba bí ìkúlẹ̀ rí kì í sàrò àṣẹ ìbámu níwọ̀n tí àwọn alájùgà alẹ̀ àwọn ni wọ́n já gbogbo ẹja yìí ẹjẹ́ àlọ́kàlọ́rì ìgbẹ́ ń tàgbọ́. ọba wa rí bẹ́ẹ̀ ajé àwa ìlànà olóògùn ní rọmọ ẹkùn. ríra wa àwa ríra wa olóògùn ní ti rọmọ ẹkùn. àwa ríra wa ríra wa ríra wa olóògùn ní ti rọmọ ẹkùn. àwa ríra wa rọmọ ẹkùn. àwa ríra wa ní ti rọmọ ẹkùn. àwa ríra wa rọmọ ẹkùn. àwa ríra wa. Parí ètùtù ká tó wọ́n àmọ̀rí gbọ́n ṣé kìí ṣe bí ọkùnrin ìfẹ́ ságun. ìlú ti pàkílẹ̀ àwọn kìí wọ́n tó ti yẹn lọ́dọ̀ ìgbìmọ̀ tí májà ká ọ̀sẹ̀ ti ṣe ọkọ̀ tí gbogbo ìgbà káyé ìṣe wà. bá tọ̀ wá gbọ́dọ̀ tọ́fẹ́ padà àìmọ̀ kí omi ọ̀sẹ̀ ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ẹjọ́ ẹ̀pọ̀ mi gbà. kúdà sí olóògbé gbà wọ́n. èmi ò rí sí ọ tí ọba yẹ̀bùyẹ̀bù tí ẹnu ọmú padà wọ ọba tí ò lè takútú. ọ̀sán àpò ló ṣe ń sọ̀rọ̀ báyìí ọba náà ló bá sáà ṣe. ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ọ̀tún ṣé ọ̀rọ̀ náà ló ṣe ń sọ̀rọ̀ ọba náà ló bá ṣe. ṣé ọba gidi lọba tí wọ́n mú lórí ìtẹ́ tí ẹ kàn mú gbọ́n tẹ́nìkẹ́sẹ̀ ní ọba ní gbà padà ẹ̀yin ọmọ pé ìtìjú lọ́jọ́ fún gbogbo àwọn ọ̀yọ́ mẹ́sì àti gbogbo ọ̀yọ́ pátápátá. ẹ wò ó tó bá tiẹ̀ wá jẹ́ pé ìyálóde yìí ni a bá fi sọ bá ní àmọ̀ kó bẹ́ẹ̀ ni tí a bá mú lọ bẹ́ẹ̀ kò ní dè wá. nígbà wájú obìnrin kọ ṣé yìí wá ní ilé ìtakútú. ìwọ náà lè takútú. kódà ó ń takútú. àbí bó bá kàn wá sáàkú ọba mi ò gbọdọ̀ jẹ. bẹ́ẹ̀ ni àwọn ẹja sòótọ́ ọ̀rọ̀ ọba wa kì í ṣọba gidi gbogbo ẹni sì ni mo fi sọ. ẹ wo ẹ ṣe sùúrù o ọ̀rọ̀ ti fẹ́ rújú o bẹ́ẹ̀ kò sì gbọ́dọ̀ rújú ẹ má jẹ́ àṣẹ tí àwọn ará Ọ̀yọ́ tí wọ́n fi máa fojú aláìdáwò wá o. wọn ò lè fojú bí kankan wá wọn ò lè fojú ẹni bí kankan wá ntọ́yọ̀ fẹ́ là ń ṣe. dákun kí ni Ọ̀yọ́ ń fẹ́ o ṣé ntọ́yọ̀ fẹ́ lè ṣe kẹ́ ẹ lu ọba yín pa. èmi ò gbé apá ọba o àbí mo ní apá ọba ni. kò tí ì ṣe ń tó ní apọ̀ gbà. kí á ní ẹni kẹ́ ẹ ṣe. ìtẹ́ mi sọ ni pé Ọ̀yọ́ ọ̀fẹ́ rú ọba ilé ìná. Ọ̀yọ́ Mèsì ẹ̀ ń bọ́ tẹ̀ ẹ́ bọ̀ àyíyọ̀bọ̀ ọ̀tún ọ̀rọ̀ tẹ̀kọ́ ẹ̀wò ẹja sì sùúrù. àní ẹja yọba òun kájọba míì. ẹ̀dà báyìí ni tàlẹ́ wọ́n fẹ́ fi jọba. àti ojú ẹ̀mí náà kẹ́ ẹ́ mọ́ ló fi lè sí tẹ́lẹ̀ lákàyè ṣẹ̀ṣẹ̀ wá wálẹ̀ báyìí ó ṣẹ̀ṣẹ̀ wà ń sọ̀rọ̀ gidi ìbáṣepọ̀ ọ̀rọ̀ tó ń fẹ́ látàrọ̀ ní sáàtì nínú ẹgbẹ́ ọ̀rọ̀. èmi mọ̀ ń sọ kókòbò yóò bá pọ̀ rí ẹ̀ èmi mọ̀ ń sọ kókòbò lẹ́nu rẹ̀ ṣẹ̀gbọ́n apá bàtà yà apá jẹun etí ẹ̀ mọ́ irú àrífẹ́ ìkílẹ̀ ni. olóyè ọ̀tún má bínú etí ń sọ ni wípé tẹ́lẹ̀ dàbẹ̀ fọ́rọ̀ ló yí ọ ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń lọ làákàyè sí ní ìsìn ṣàlàyé fún un. ìmọ̀ràn mi rèé ẹ jẹ́ ká pé ámọ́kù
ìgbádùn mi tí ṣe babaláwo ẹjẹ́ ọba ni gbé fàjọlẹ̀ pa tọ́ba ti gbé fàjọlẹ̀ kẹ́wàá wò ká dárúkọ gbogbo àwọn ọmọ òye pátá fún un èyíkéyìí tí fábá mú nù wọn kí ìwọ́n gún àpèrè bàbá rẹ̀ kọ́ máa sọ́ba lọ. ṣé sọ̀rọ̀ òbíní barake ìlú alájọ ogun ọ̀lẹ́ ló ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba agbọ́n ifá kokoko láóláó tìmí ọmọ láǹgbàsà ọmọ oníra ọmọ onírà ọmọ ẹnìkan sàkàbí àdó erinmi ilé àdó òrìṣà ní dìtà mọ̀kú ọlọ́jà ní mọ̀bà ọ̀sùn bọ́lájókòó ọmọ òkìnkìtì mẹ́yìn erin fún ọmọ àgbà ìmọ̀ tí wọ́dù tí ró jíàjíà wọ́dù ọmọ erejò tí sáré garangaran lórí ewé onílé eréke ọmọ ọ̀wọ́wọ́lé jí bọ́lájókòó ọmọ alàgbálùwọ̀ ẹ̀là òṣòdì ọmọ alùwọ̀ sòrò ifá akòkò olókun bọ́ ọba ń bẹ lóko kó o dé báyìí bọ́ ọba ń bẹ lódò kó o bọ̀ mọ́ fi bi péré mọ́ fi re pé bí mọ́ fò lò fọ́hùn bá ti rí ni wí o iwájú ọpọ́n ogbọ́ o ẹ̀yìn ọpọ́n ogbọ́ o olùmúlọ́tún ọlọ́kàn lósì àárín ọpọ́n gbangba ìta ọ̀run mọ́ fi bi péré mọ́ fi re pé mọ́ fò lò fọ́hùn bá ti rí ni wí o tó wàá lò gírí ìta ọ̀yẹ̀kú méjì rèé o ọ̀yẹ̀kú méjì rèé èmi ọ̀yẹ̀ ìwọ ọ̀yẹ̀ ló là lókè wọ́n ṣe bójú ló mọ́ adé á fún èjì ọ̀yẹ̀ èyí tí babaláwo ojújáde tí ọpọ́n ifá òmélé yìí o. kò mú. ó kọ́. ọ̀dà lé àtìládé wò. àtìládé. ifá àtìládé gangan ló jẹ ọba nílùú Ọ̀yọ́ tó rójú táyé rójú tìlú túbà tó tùsẹ̀ báyìí àtìládé ni. òdì méjì òdì pi èrà pire ọlọ́gbọ́n ń dirò ọlọ́gbọ́n ń tú bá a fún di àṣọ bá a fún di àṣọ ifá pélé iná. ẹ jẹ́ a ṣe sùúrù ẹ mọ̀ pé mẹ́ta ni ó kù Àjàyí Ògìdìolú Ṣàngó Báwalé Àjàyí Ògìdìolú Ṣàngó. Ọ̀rúnmìlà asáyé sọ̀rùn obìnrin Àjàyí Ògìdìolú Ṣàngó Olúkòso yìí òun náà ló lè jọba lóde Ọ̀yọ́ táyé rójú tìlú túbà bẹ́ẹ̀ ni ifá Àjàyí Ògìdìolú yìí gangan ni. arọ́tẹ̀ sáré o tó ifá orí mi rèé o arọ́tẹ̀ sáré ifá tó yọ yìí ifá tú di gbogbo ẹ̀ pátápátá ifá ló ń kí yín Ọ̀rúnmìlà ni mo kí yín síbẹ̀ ó jàre ó ní bẹ́ẹ̀ bá sayé ayé arọ́jú àìsí ẹyẹ ó kù kápò ìkà arọ́tẹ̀ sá arọ́tẹ̀ lọ arọ́tẹ̀ pákùbẹ́kùbẹ́ kólóbó bí ojú òdúdẹ àbọ̀nsẹ́rì gidi dẹ́yìn bí kò bá pàbọ̀n ajorúkọ dẹ́yìn jẹ́wọ́ bá dọ̀la adá fún iná lóhun joyè olóhùn róró abùn fún òrùn lóhun joyè olóhùn róró adá fún òṣùpá lóhun joyè olóhùn róró ǹjẹ́ òṣùpá òde ò awo olóhùn róró amóṣùpá joyè ilé ayégún òṣùpá òde awo olóhùn róró òṣùpá òde ò awo olóhùn róró amóṣùpá joyè ilé ayégún o. Ifá sọ pé ẹni tí ẹ dáfà rẹ̀ yìí oníbo rẹ̀ kún jù onífà rẹ̀ kún jù oní ó jẹ ọba nílùú Ọ̀yọ́ tìlú Ọ̀yọ́ ó rojú tìlú ó túbà tìlú ó tùsẹ tẹkọ òkè bí ekutẹ yóò kè bí ẹyẹ tọmọ èèyàn ó fọm bí èèyàn. bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ mi mọ̀ dùn gan o mo mọ̀ fóun ní fọ́ọ̀mù ẹnu òdùn wọn gbọ́dọ̀ wí. kí ló wí ṣé pé ká fi tó bá yẹ fojúfojú. bẹ́ẹ̀ ni. ọdún náà tẹ̀lé. kí ni tẹ́ sọ ń dífá fún o. mo dákọ̀ tí mo dákọ̀ rẹ. ẹ wá wò ó ẹ gbọ́ náà o nǹkan kan kú sí ìdí rẹ o nítorí pé kókókó làárá fáadé tí gbọ̀ngbọ̀ngbọ̀n là á dùn mọ̀ràn ó lé tutù o. a ṣe tutù. nítorí pé rúru ẹbọ ní gbéni àìró kì í gbé èèyàn bẹ́ẹ̀ni kí ló lè tùbà kó lè tùsẹ́. àwọn tọ́lá yóò bá wa ṣe àwọn onílé ọ̀ràn àlọ́wọ́ á ṣe tutù. o ṣe alẹ́kùn ìfẹ́ ọmọ ojú ẹ ṣe ewé ọmọ ojú ẹja egbò ó sì mọ ojú ẹ wà ò ní sì ṣe àdúpẹ́ gidigidi náà ọ̀tún. lédè kan sá Àjàyí Ògìdìolú ní fáwọn.